Orogún ni mo ti wá. Orogún ìyá mi ò fìgbà kan fẹ́ràn mi láti òwúrọ̀ dalẹ́ rí. Bàbá ìdí nìyí tí mo fi tọ̀ bàbá mi lọ pé rògbòdìyàn tí mo ń ṣẹlẹ̀ láàrin àwọn àti orogún ìyá mi tó gẹ́ rí ojoojúmọ́ ni wọ́n máa ń fa làásìgbò nítorí tèmi. Mo rọ̀ wọ́n pé kí wọ́n jẹ́ kémi náà ò lọ àjò kí n lọ rè é mọ béèyàn ti ń gbìyànjú. Lóòótọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ààlọ́ bàbá mi yọ̀ǹda mi pé kí n lọ. Bá nígbà tí mo dé ìrìn àjò jẹ́ kísà ìyà ìsapápá ó gbàárù. Wù mí. Bàbá ọjọ́ tí n ò jẹun sùn tó pọ̀ jù ní ìyà yìí ni mo wà. Ṣàdédé ni mo wá rí ará ìlú wa kan tó wá ra ọjà nílùú Àwọ̀péjú. ọdún nǹkan kan fún mi. Kò dé. àmọ́ ń bá ti tà tán ní tòun owó rẹ̀ wá o. ó dà tẹ bá ti tà á tán ẹ má jẹ́ kó pẹ́ bí ìtọ́jọ́ òní. kété ń bá ti tà tán. gbé kúrò ọ̀hún wá gbé wá. Ọdẹ wù mí. Ìyá wa